Ọlọ́run gbà mí o iye Jésù mi gbà mí o iye Ọlọ́run ògo má padà lẹ́yìn mi Ọlọ́run ọba ògo má padà lẹ́yìn mi o ọ̀nà èèyàn kan bá dúró di ẹ̀mẹ́ ìráre fèrè sọ́ṣẹ́ mi lọ́dùnmọ́re máa yàn ó. ẹ̀ka alẹ́ lálẹ́ yìí. ó ṣe oríran ní ẹ̀mọ́jú kọ o wọ́n kú ṣẹlẹ̀ dà mí dé o. mo kí gbogbo rokoroko ẹ kú iṣẹ́. gbogbo yẹ̀nàyẹ̀nà mo kí yín ẹ kú yẹ̀nà. gbogbo ẹ̀yin àgbàlagbà tó lódùmarè gbà fún mo kí yín ẹ̀ka alẹ́. ìbà pásítọ̀ ìbà wòlíì ìbà olúwo ìbà òjùgbọ̀nà. mo sì bá gbogbo ládéládé ìbá gbogbo lóyèlóyè lálẹ́ òní. wọ́pá kẹ̀kẹ́ máa kún mẹ́ sí ọlọ́jà ládó èdè o. ẹ̀yin tó láyé ìbáyín lálẹ́ ìyẹn ti ní máa lọ pé òní ṣéwu. ọba padà lẹ́yìn mi. ẹ̀ka lẹ́m̀bẹ̀ mo kí yẹn kú kalẹ̀. bẹ́ẹ̀ ò báyìí subscribe sí YouTube channel mi mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ẹ bá ń subscribe sí YouTube channel mi báyìí. ẹ lọ sórí ìkànnì YouTube ẹ wá Bíọ́dún Ọláwuyì ẹ subscribe ẹ tọ́nà notification button yín ká lè máa gbádùn ara wa dáadáa. bákan náà lẹ lè darapọ̀ mọ́ mi lórí ìkànnì TikTok Bíọ́dún Ọláwuyì lórí TikTok. orí ọ̀nà ẹ̀dá ọ̀nà. orí ẹ̀mí Abíọ́dún ọmọ Ọláwuyì mo ké pè ọ́ lálẹ́ òní mọ́sá ìsìgbè lẹ́yìn mi. orí agbe ní ṣègbè lẹ́yìn agbe orí àlùkò ní ṣègbè lẹ́yìn àlùkò orí èmi Abíọ́dún ọmọ Ọláwuyì mo pè ọ́ lálẹ́ yìí mọ́sá ìṣègbè lẹ́yìn mi orí èmi má fi mí sílẹ̀ fún yàjẹ́ bàbá rẹni tó ní bo ni wọ́n gbé gbà bo ni wọ́n gbé kó bàbá rẹni tó lòun ó fìyà jẹ mi Abíọ́dún ọmọ Ọláwuyì òdòdó ìgbà yìí kádùn onítọ̀hún ó máa fọjọ́ ọlọ́jọ́ rọrùn. ewé ọparun ni kó máa pa onítọ̀hún ẹni bá lé mi àtẹ̀yìn olólùfẹ́ mi àníráyé lò àlọ́mọ́lẹ̀ là á lo ata onítọ̀hún ni òníráyé lò mo kì í yẹn ẹ̀ka lẹ́lẹ́ẹ̀kan sí. àwọn òwe Yorùbá ni mò ń fẹnu bà lọ́wọ́ bẹ́ẹ̀ bá gbàgbé mo ní gbogbo òwe Yorùbá púpọ̀ nínú òwe wọn òun ló jẹ́ wípé ìtàndòwe ni àwọn ìṣẹ̀lẹ̀ kan òun ló ṣẹlẹ̀ tó bí òwe ọ̀hún tí wọ́n fi ń pa á lówe títí dòní olónìí. mo ti mẹ́nu bà díẹ̀ nínú irúfẹ́ àwọn òwe bẹ́ẹ̀ lálẹ́ òní wọ́n tún máa sọ̀rọ̀ nípa òwe míì tó jẹ́ wípé ìtàn ní ìṣẹ̀lẹ̀ kan òun ló ṣẹlẹ̀ tó bí. ọkọ Caroline mi jẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi. ẹ má gbàgbé kí n tó máa tẹ̀síwájú bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ láti ra ìwé Ṣóàrà ẹ kàn sí mi Abíọ́dún ọmọ Ọláwuyì. bákan náà òun ni ìwé ọ̀hún bẹ ní ọ́díò fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ èdè Yorùbá kà dáadáa. wákàtí 10 gbáko wákàtí 10 ààbọ̀ òun lẹ́ẹ̀ fi gbádùn ìwé ọ̀hún lórí ọ́díò. ṣolúbí ọmọ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ń ṣe ìwúrí fèmí Abíọ́dún ọmọ Ọláwuyì lágbára lọ́wọ́ Olódùmarè ẹ̀ ní parẹ́ máyé o ẹ̀ ní mọ̀nira àtijẹ́ àti mu ìwọ̀n yunú àtijẹ́ àti mu níwọ̀n ẹnìkan ọ̀kan yín. ká ṣe pápápá bí awọ bàbá àsọ̀nà. kọ́sà
fọ́tò ẹ̀ lárún. gbogbo ẹni tó bá mọ nǹkan fi pamọ́ kó rántí ẹni tó mọ̀ wá. àti pé bí wọ́n ti gbọ́n nílé alárinà òun náà ni wọ́n gbọ́n nílé ìyàwó. ẹnìkan kì í gbọ́n tán. ó ṣe fọ́tò rẹ̀ lú ọba. ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nígbà láéláé. ẹ̀kẹ́rẹ́ lógún mẹ́sàn-án. ọmọkùnrin kan ń bẹ wọ́n pè ní ayámọ̀sán. ayámọ̀sán ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ kòríkòsùn, òun làwọn méjèèjì. orúkọ ọ̀rẹ́ ayámọ̀sán a máa jẹ́ kì í gbà á tì. ọlọ́run mọ́ padà. wọ́n jọ ń sọ̀rọ̀ ẹni bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe inú abúlé kan òun làwọn méjèèjì ń gbé, síbẹ̀síbẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ni wọ́n. abúlé tí ayámọ̀sán ń gbé ó jìnnà díẹ̀ sí ti abúlé kì í gbà á tì, síbẹ̀síbẹ̀ wọ́n súnmọ́ra wọn pẹ́kípẹ́kí. gbogbo ayé ló mọ àwọn méjèèjì bí ọ̀rẹ́ kòríkòsùn. wọ́n jọ ń jẹ wọ́n jọ ń mu ni. aṣọ ẹgbẹ́jọdá wọ́n jọ ń dá ni. ọ̀nà ìwòrò kó lọ mí lọ mọ̀mọ́ yá kò rẹ̀ fẹ́ dá. gbogbo ayé ló mọ̀ wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́. ẹ̀mọ̀ láwọ̀ òkú kan dáadé kó. nígbò wá di sáà kan. mẹ́nẹ́jì bàrà tọ́ mi o. ayámọ̀sán òun ló wá bá ọ̀rẹ́ rẹ̀ kì í gbà á tì. látò ewì o. ó ní ìwọ ọ̀rẹ́ mi ó mọ̀ wípé ìwọ nìkan ṣoṣo òun lọ̀rẹ́ tí mo ní tó jẹ́ wípé àtinú àtẹ̀yìn mi kò sí léyìí tó mọ̀ níbẹ̀. tí mò ń sọ ni wípé ọ̀rẹ́ ìmùlẹ̀ mi ni ọ́. dákun dábọ̀ mo nílò owó kan ní mo fẹ́ ṣe nǹkan pàtàkì kan, mo nílò owó díẹ̀. ọ̀rẹ́ mi kì í gbà á tì. dákun yá mi ní iye báyìí. bó o bá fi yá mi tó o fi bò mí láṣìírí wọn ò ní pẹ́ tí wọn ò fi dáwọ́ ọ̀hún padà fún ọ. ó jẹ́ iye olúlu lẹ́yìn. ìwọ tó o bá fẹ́ ṣèlérí máa ronú dáadáa kó o tó ṣèlérí. kì í gbà á ti ní ayámọ̀sán ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ kòríkòsùn kan ṣoṣo tí mo ní. bàbá mi ṣe ògàlẹ́. ṣó gbàgbé orúkọ mi? kì í gbà á tì òun lorúkọ mi o. bí n bá yá ọ lówó ọjọ́ tó dá pé ó dá padà bó bá yí pé n ó gbowó mi. ayámọ̀sán ni ó wù ú ní kó fọkàn balẹ̀. ó lóun ó sanwó rẹ̀ fún nígbà báyìí báyìí. ohun mìíràn tí ẹgbẹ́ ẹlẹ́mùrẹ́ bá tọ́ sí sí mi. èmi ẹ̀jẹ̀ wákọ̀rọ̀ lè yá kì í gbà á tì ó wọlé. ìṣẹ̀dọ́ ó kówó fún ọ̀rẹ́ rẹ̀ ayámọ̀sán. ọ̀rẹ́ o. inú ayámọ̀sán dùn, ó dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ dáadáa. yóò ọba rẹ̀. lẹ́yìn náà òun ló gbọ̀nà lù wọn lọ. títọ́jú ọba rẹ̀. ọba jẹwàjẹwà ẹlẹ́gẹ̀ aládé orí bàbá. ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ọdún gorí ọdún. ayámọ̀sán kò dá owó ọ̀rẹ́ rẹ̀ kì í gbà á tì, kò dá a padà. kì í gbà á tì wá gbéra nílùú wọn níjọ́ kan, ó wá lọ bá ayámọ̀sán. ó ní ìwọ ayámọ̀sán ìgbà tó dá fún mi sóò mọ̀ kó ti kọjá. dákun mo bẹ̀ ọ́ lórúkọ Olódùmarè wọlé lọ kó o kówó mi fún mi, èmi náà fẹ́ lò ó. kì í gbà á tì ní ọ̀rẹ́ mi má bínú, kì í ṣe wípé n ò fẹ́ dá owó yìí padà, owó ni ò tí ì yọ sí mi lọ́wọ́. kì í gbà á tì ní ayámọ̀sán má sọ̀rọ̀ ànádìí bá mi, báyìí kọ́ la jọ sọ o. ohun tá a jọ sọ ni wípé ìgbà báyìí báyìí òun ló dówó mi padà, àsìkò ọ̀hún sì ti lọ. adélànà mi jẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi ṣí fún. n ò rí owó ọ̀hún o. ọkọ̀ dúpẹ́. dákun má jẹ́ kó wé kó díjà láàrin wa. wọlé lọ kó o kówó mi fún mi. òyìnbó bá tún ìjàjà. ayámọ̀sán ni mo mọ̀ pé owó yóò ní dìjà láàrin wa, ṣe bọ́ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. kò sì sẹ́nì kankan tó rí àárín wa. wọ́n wá jẹ́ kó jẹ́ pé torí owó yìí òun làwọn èèyàn ò fi kó sí wa láàrin. tó mọ̀ wípé bógiri ò bá lanu aláǹgbá ò lè wọ̀ ọ́. yọkọ̀tọ̀yọkọ̀ alómìnira bá bójú wò. kì í gbà á tì, ó fi ọ̀rọ̀ yìí ó fi ṣoṣùn ó fi kẹ́ra. alákò nínú ẹgbẹ́ o. ó ní ó dáa kò burú. ìwọ ayámọ̀sán ìgbà wo ni kí n padà wá gbowó mi. fọlọ́run jẹ́ o. ayámọ̀sán ni bó bá dìgbà báyìí báyìí padà wá owó rẹ̀ ó ti wà nílẹ̀. pẹ́pẹ́ jọ́lẹ̀ yóò ṣe rí ẹ̀rí ẹ̀rí ẹ̀rí. nígbà tí ó padà sábúlé wọn. ó ní sùúrù kò jẹ́ kọ́rọ̀ ó kàn lára. bí ẹ̀rọ lẹ́gbẹ̀ẹ́ mi ní jẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi.
nígbà tọ́jọ́ tí ayámọ̀sán dá tọ́jọ́ pé kì í gbà á tì ó tún gbéra ó lọ bá alábúlé wọn. àdásà lẹ́fẹ̀ẹ́ o. ṣùgbọ́n ìtàn oríṣiríṣi òun ni ayámọ̀sán òun ló tún kólẹ̀ fún ọ̀rẹ́ rẹ̀ kì í gbà á tì. gbà á tì tó padà sábúlé wọn ṣùgbọ́n lọ́tẹ̀ yìí pẹ̀lú ìbínú ló fi padà sábúlé wọn. àá ṣe é bá ní tan ká wá fani nítan ya. olówó fọyẹ kùmí já máa bọ̀ lọ́dọ̀. tó bá ní kó ń fún un lówó ọ̀hún nígbà náà ọ̀tọ̀ nìyí ń. gbàǹgbà tí ó wà yáwó ó ní kó ń yá òun ni. òun sì ya dandan ni òun ó gbowó òun padà. pẹ̀lú ìkùnsínú òun ni kì í gbà á tì òun ló fi padà sábúlé wọn. ó ní sùúrù fúngbà díẹ̀ ó ń retí kí ayámọ̀sán kó wá túbá lọ́dọ̀ òun kó sì kówó òun wá. ṣùgbọ́n ayámọ̀sán ò ṣe bẹ́ẹ̀ o. nígbò wá dọjọ́ kan tí ọ̀rọ̀ náà tó dé góńgó orí ẹ̀mí kì í gbà á tì. kì í gbà á tì wá múra nílé rẹ̀ ó ní lónìí ni kò ní dọ̀la. òní lòun ó gbowó òun lọ́wọ́ ọ̀rẹ́ òun ayámọ̀sán. nígbà tí ó máa kúrò nílé ó dira bí ẹni ń lójú ogun ni. ó mú kùmọ̀ kan ó fi sábẹ́ agbádá. ó mú ọ̀bẹ tó ti pọ́n tó mú dáadáa ó fi sábẹ́ agbádá. ó lélẹ̀ ìdá báyìí ó ní nígbà tó ń bá dọ́dọ̀ ayámọ̀sán ọwọ́ tó bá gbé wá òní ó sọrú èròjà tó ń lò fún ó ní bó ṣe ọwọ́ ọkùnmọ̀ ló gbé wá ó lóun ó bá ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnmọ̀ ó ní bó bá sì jẹ́ ọwọ́ ọ̀tọ̀bẹ ni ó lóun ní rò lẹ́ẹ̀mejì tóun ó fi gún un pa ó ní lónìí dandan ni kò ní dọ̀la ó ní ẹnìkan nínú àwọn méjèèjì yóò bọ́ lọ nílé lónìí àyàfi bóun bá gbowó òun. ó bá gbéra pa ó dìlú òdì kejì lọ́hùn-ún nílùú ọ̀rẹ́ rẹ̀ ayámọ̀sán. kó tó wọnú ìlú wọn ayámọ̀sán náà ṣe mọ̀ wípé Yorùbá ní ẹni bá sohun ètùfù dandan ni kó máa kíyèsí ẹ̀kùlé. èèyàn bá ti sohun ètùfù dandan ni yóò máa kíyèsí ẹ̀kùlé. èèyàn tó bá sì sábọ̀tì irú wọn ní bẹ̀rù òjò. ayámọ̀sán náà ti mọ̀ wípé ó mọrú ọ̀rẹ́ tó ní. alágàbàgebè èèyàn ni ayámọ̀sán. ṣùgbọ́n mọ̀ wípé ọ̀rẹ́ òun kì í gbà á tì. ó mọ̀ wípé inú rẹ̀ le. ó mọ̀ pé kò sírú àrà tí ò lè dá. òun náà ti wá sọ fún àwọn ojúlùmọ̀ rẹ̀ nínú ìlú. ó ní àìgbà mọ̀. ìgbàkúùgbà tẹ́ ẹ bá ti kófìrí ọ̀rẹ́ mi kì í gbà á tì. ẹ tètè ta mí lólobó ẹ jẹ́ mọ̀. bẹ́ẹ̀ bá ti rí i. ẹ̀yin ẹ sáà ti sọ fún wípé òun ayámọ̀sán o pòun ti tàtẹ̀rù ń pa á pòun ti jẹ́ pé Olódùmarè. ó ní kẹ́ ẹ wá máa walẹ̀ ibi tẹ́ ẹ sìn òun sí. ó lóun mọ̀ pé bó bá ti rí i yóò padà sílùú wọn pẹ̀lú ìbànújẹ́. ìwọ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ tó o bá ní òun tẹ́ ẹ finú tanra yín má dà á má ṣe àgàbàgebè rẹ̀ bó bá ti sínú fún ìwọ náà sínú fún un. mo ti wá wù kẹ́ ẹ sínú fúnra yín tó gbogbo àṣírí kọ́ là á fi hàn rẹ ni. ọ̀rẹ́ lọ̀rẹ́ ó máa jẹ́ ìyá mi lóbìnrin bímọ fún ni kò ní kó má pa ni à ń bọ̀ sí alájọṣiṣẹ́pọ̀ lásán. ọ̀nà ajédè lọ́mọ ọmọ ya kò rẹ̀ mẹ́ta. ọjọ́ ikú ńláńlá mi pẹ̀lẹ́ o. bàtà mọ́ni. wọn bó o bá lọ́rẹ̀ẹ́ tí ò dá ọ wọn náà má dà á. inú wa kọ́ ti méjà yẹ̀ dá rẹ̀ kẹ́lẹ́. ilẹ̀ ọ̀rẹ́ tẹ́ ẹ rí un ó le púpọ̀ ó burú jọjọ. adúládùn mi. ayé òun mi nìjẹ́rò. lọ́jọ́ tá à ń wí yìí òun mi nìjẹ́rò. agbàmọ́gbàtì ó ti yọ sí ìlú àwọn ọ̀rẹ́ rẹ̀ ayámọ̀sán. òun làwọn èèyàn tó ti kẹ́lẹ̀ bí ìbọn láàrin ìlú. òun ni wọ́n sáré lọ bá a pé wá o ọ̀gbẹ́ni ọ̀rẹ́ rẹ ti dé o. bá a sì ṣe rí àfàìmọ̀ kó má ṣe pé ìjà ló bá wá torí ṣe lójú rẹ̀ le kókókó. ọmọbìnrin tí o gbé sí ọlá.
Ayámọ̀sán ti tètè ké sáwọn ẹmẹ̀wà rẹ̀ wípé ó yá iṣẹ́ bẹ̀rẹ̀ náà nu. Wọ́n tẹ Ayámọ̀sán lẹ̀ nínú ìyẹ̀wù, wọ́n wé e láṣọ funfun bí ìgbà téèyàn wé òkú. Bí kì í gbà á tì bó ti dé pẹ̀lú ìbínú. Ó bá àwọn èèyàn tí wọ́n ń sunkún lójúde àwọn Ayámọ̀sán. Kí ló dé? Èé ti jẹ́ kí ló ń gbomi lójú yín bíi tóótó. Wọ́n ní báyìí kàṣá báyìí káwòdì. Lóru èní májú òun lọ̀rẹ́ rẹ̀ Ayámọ̀sán, òun ló ta tẹ́rù ń pa á. Kì í gbà tí wò wípé irú kí ló ṣubú tẹ̀ ń yìí. Ó ronú lọ gbárí fúngbà díẹ̀. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí ló ní ó dáa kò burú. Ibo lòkú ọ̀rẹ́ òun Ayámọ̀sán ibo ló wà? Wọ́n ní ọ̀hún òkú rẹ̀ ń bẹ nínú ìyẹ̀wù níbi táwọn tẹ́ ẹ sí. Ó ní ìdí tó ń fi ń béèrè ní wípé. Ó ní oògùn àtàtà kan ń bẹ tóun àtọ̀rẹ́ òun Ayámọ̀sán tí àwọn jọ ṣe. Ó ní oògùn yìí burú púpọ̀ púpọ̀. Ó ní ìmùlẹ̀sí lóògùn yìí jẹ́ láàrin àwọn méjèèjì. Ó ní bó ṣe ti wá ta tẹ́rù ń pa yìí. Ó ní àwọn ètùtù kan ń bẹ tó ní láti ṣe fún un. Ó ní torí bí wọn ò bá ṣètùtù yìí fún un. Ó ní àkúfà òun ni ó jẹ́ láàrin agboolé wọn. Ó ní gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, gbogbo àwọn tí wọ́n jọ wà níbi tó ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní gbogbo wọn nìgbóná ó pa. Ta ni ó gbọ́jọ́ ọkú rẹ̀ tí ò ní gbẹ̀ jìnnìjìnnì? Àwọn ọ̀rẹ́ rẹ̀ yìí wọ́n ní tó bá rí bẹ́ẹ̀. Wọ́n mú wọnú ilé lọ, wọ́n ní kó lọ bá òkú ọ̀rẹ́ rẹ̀ níbi táwọn tẹ́ ẹ sí. Òun nìkan ló wọlé lọ bá òkú ọ̀rẹ́ rẹ̀. Yẹmí Adéṣídà òyìnbó alájọ òyìnbó ọlọ́tí. Ṣé mo kó a máa lápẹrẹ? Ngbò débẹ̀ tó wò òkú ọ̀rẹ́ rẹ̀ nílẹ̀. Ó tẹjú máa dáadáa. Ṣé bí ròmí bá wọnú omi ojú àlàkókò. Àpèrègbèdè máa yè lúlé máa yè lóko. Ngbò tẹjú mọ́ òkú ọ̀rẹ́ rẹ̀ nílẹ̀. Ó rí wípé ó sì mí sókè ó mí sódò. Ngbò rí pé ó mí sókè ó mí sódò. Òun náà wá ta ọgbọ́n. Ó bẹ̀rẹ̀ sí ní sòun àrò. Ìwọ ọ̀rẹ́ mi Ayámọ̀sán, wọn ò mọ̀ wípé báyìí ni ó yá. N bá mọ̀ pé báyìí ni ó yá ni. Wọn ò bá ṣe dáadáa sí ọjọ́ bí mo ti ṣe lọ. Lóòótọ́ mo gbìyànjú agbára mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Mọ ikú tó wá pọ̀ yìí, ikú tí ò dáa ni. Ikú ilé ti yáwó púpọ̀ jù. Ìwọ ọ̀rẹ́ mi bó o bá délé kó o kílé o. Kó o bá dọ́nà kó o béèrè ọ̀nà. Jọ̀kùn má jẹ kò lóhun wọn bá ń jẹ lájùlé ọ̀run ni o máa bá wọn jẹ. O kúkú sọ pé ò ṣe mọ́, ikú ló yọ ọwọ́ rẹ nínú àwo níbi tó o ti ń jẹun. Gbọ́n ìwọ ọ̀rẹ́ mi. O bá ti sanwó mi kó tó di pé ikú pojú rẹ dé. Bó o bá sanwó mi ni n bá mọ̀ wípé ìmùlẹ̀ ọ̀rẹ́ ni ọ́ ní tòótọ́. Ṣùgbọ́n ìsanwó mi yìí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, ó sì ń ká mi lára. Nígbà tí ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ ọ̀rẹ́ rẹ̀, ó ní ìwọ ọ̀rẹ́ mi, mo bẹ̀ ọ́ lórúkọ Olódùmarè, dákun dìde kó o san owó mi fún mi.
dìde kó o san owó mi fún mi. kí ìrìn rẹ sí ọ̀run lọ́dọ̀ Olódùmarè kó lè bá a rọrùn fún ọ. kò ní dáa kó o jẹ mí lówó rọrùn. torí náà mo bẹ̀ ọ́ ọ̀rẹ́ mi ayámásán dìde kó o sanwó mi fún mi. orí mọ́mọ́ ọ̀rọ̀ tèmi ṣeré lẹ́múrẹ́ o. ayámásán ò dìde. ṣé ẹ mọ̀ wípé Yorùbá ní. kábínú ni kò bá jáwé o. ẹni bá sùn òun là á jí. ẹnìkan ì jí ẹni tó pi rọrọ. àti ibi tá a bára yé. nígbà tí kì í gbà á tì tó so òun arò títí tọ̀rẹ́ rẹ̀ ò dìde ló bá fa kùmọ̀ yọ lábẹ́ àgbádá. ó bẹ̀rẹ̀ sí ní kó kùmọ̀ yìí ó bẹ̀rẹ̀ sí ní kó bo ayámásán tí wọ́n wé mọ́nú aṣọ funfun tó ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀. orí mọ́mọ́ ọ̀rọ̀ tèmi ṣeré lẹ́múrẹ́ o. nígbà tó bẹ̀rẹ̀ sí ní kó kùmọ̀ yìí bò ó ayámásán ó kọ́kọ́ mú un mára. mo dúpẹ́ lórí oyè mi o. ṣùgbọ́n nígbà tọ́wọ́ kùmọ̀ yìí bà dáadáa ló bá fìgbè ta pé ìwọ ọ̀rẹ́ mi má pa mí. kagunya lẹ́ka sí. yéèyé má lù mí pa. ọmọ o lẹ́múrẹ́ o. kì í gbà á tì kò torí èyí kó dáwọ́ dúró ó bẹ̀rẹ̀ sí ní kó kùmọ̀ bọ ọ̀rẹ́ rẹ̀ ní gidi gan ní sàn-án. ọdún ìyá ọjọ́mọ lọ́gbọ̀n. bẹ́ẹ̀ lọ̀rẹ́ rẹ̀ ń pariwo pé kó má pa òun. ó jẹ́ kàn. àwọn èèyàn tó ń bẹ níta ni wọ́n bá sáré wọlé. ní omi lọ gbà. wọ́n bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti dẹ́kun kì í gbà á tì wípé kó yé na ọ̀rẹ́ rẹ̀ kí lóhun tó dé. ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bí mo ṣe pa. kì í gbà á tì ò gbọ́ o ó ń kó kùmọ̀ bò lórí lọ́rùn ní gbogbo ara ni. àwọn àgbààgbà ló wá yọjú sí wọn tí wọ́n dẹ́kun rẹ̀. ní ọ̀tẹ̀ bí mo ṣe. àwa bíi pé kí ló dé. kí máa. kì í gbà á tì kẹjọ́ ń rò. èkìtì kété. wọ́n ní ìwọ ayámásán ṣe bẹ́ẹ̀ lórí. ó ní bẹ́ẹ̀ lórí ṣùgbọ́n kò rẹ́jọ́ kankan rò. àwọn ti ṣe èyí sí o. àwọn àgbààgbà wọ́n dá a lẹ́bi. pípé irú rẹ̀ ní balẹ̀ ọ̀rẹ́ jẹ́. ọ̀nìyàn kẹ́ fún mi. wọ́n dá a lẹ́bi pé ìwà tó wù ìwà tí ò dáa ni. lẹ́múrẹ́ o. wọ́n wá bá a bẹ kì í gbà á tì. wọ́n sì ṣèlérí wípé yóò dá owó rẹ̀ padà fún nígbà báyìí. lọ́la ni mo bó omi lẹ́gbẹ̀ẹ́. ẹ wò bí ayámásán bó ṣe kó ìtìjú bá àwọn ẹbí rẹ̀ òun fúnra lára rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. wọ́n gbàgbé wípé kò san owó lásìkò tó yẹ kó san. sí o èkìtì kété. ìrẹ́lábẹ́. àwọn àgbàlagbà ni wọ́n wá ní. èkìtì kété. nígbà tó mọ̀ pé ó jẹ ọ̀rẹ́ rẹ̀ lówó kí ló dé tó ń díbọ́n. kété. bẹ́ẹ̀rẹ̀ kí ló dé tó ń parọ́ ọkú mọ́ra rẹ̀. èkìtì kété. ó mọ̀ wípé ìwà tó wù lẹ́yìn àkàrà ìjẹsà ni. èkìtì kété. mo bá tó ṣe ó lè lẹ́yìn tí ò dáa fún ọ. kété. nítorí náà yá tètè túbá lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. èkìtì kété. ewé lálàá mi lùdí ológun àgbèrè o. èkìtì kété. ayámásán sì túbá lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. ìràkọ̀. àwọn àgbàlagbà wọn wá ń sọ wípé gbogbo ẹni bá mọ nǹkan fi pamọ́ kó rántí ẹni tó máa wá. èkìtì wọ́n lò ń dọ́gbọ́n lọ́nà pé kò fẹ́ san owó ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ náà gbọ́n èkìtì kété. ohun tó rò pé òun fi pamọ́ ọ̀rẹ́ rẹ̀ máa wá. èkìtì kété. ìgbà náà ló ti di òwe títí dòní wípé ìrà lálẹ́. ẹni bá mọ nǹkan fi pamọ́ kó rántí ẹni máa wá. máa ti ṣe èyí sí o èkìtì. ìyá sì ti gbọ́nlé alárinà náà ni wọ́n gbọ́nlé ìyàwó. èkìtì kété. kí máa ti ṣe èyí sí o èkìtì kété. ó tó. máa bọ̀ alẹ́ òwe. ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó darapọ̀ mọ́ mi lórí ètò lálẹ́ yìí. àjàyí ọláyínká mo kì í yẹn ẹ̀ka alẹ́ o. babátúndé aládé dáhùn sí mo kì í yẹn ń bẹ̀ wọ́n. àyànfẹ́ lẹ́dùnmáre orúkọ wa máa dá mi lọ́rùn púpọ̀ mo kì í yẹn ẹ̀ka alẹ́. ẹ kú ọjọ́ mẹ́ta. abíọ́dún mo kì í yẹn o. túndé adédèjì mo kì í yẹn ń bẹ̀ ń dá ìró èlíjà ẹ̀ka alẹ́. àjàdírónkẹ́ mo kì í yẹn ẹ̀ka alẹ́ o. ògúnlọlá tèmítọ́pẹ́ emmanuel ẹ̀ńlẹ́ńbẹ̀ún tajudeen lukman mo kì í yẹn ẹ̀sìn àdìgún adébáyọ̀ lawal ìjọba ní màá bẹ̀. àṣẹ ìdùmarè bẹ́ẹ̀ ti wí ní òrì ẹgbẹ́dọ̀yìn kẹ́hìndé mo kì í yín adéayọ̀ ẹ̀ńlẹ́ńbẹ̀ún adérẹ̀mí ọ̀sanyìntọ́lá ìyá mi dáadáa mo kì í yín ẹ̀ka alẹ́ o malam sulaiman bíyẹmí mo kì í yín bẹ̀ún ayọ̀délé johnson mo kì í yín bàbá mi o ẹ̀sìn mo dúpẹ́ síkírù àyìndé mo kì í yín bẹ̀ún
lálẹ́ dọ̀rẹ́ ṣá o. àdáwùnì mo kí yín o. lálẹ́ dọ̀rẹ́ ṣá o. kẹ́mi Michael. máa lọ lulẹ̀. kàlẹ́ o. Ògúndìran Pẹ́yẹfá. mo kí yín dáadáa bàbá mi. gúnùgún ẹ̀ máa ṣọ párákù. àkàlàmùgbà mi yẹn gòdò gan. kì í dùn ó pọ̀ ṣókí báyìí lọ́bẹ̀ oge. ọjọ́ yàrá kò. agbése tó ń lọ lù dárònú àlùkò ṣe tó ń lọ lù kóso lèkélèké mi ṣe tó ń lọ lù kẹfà. káyé dẹ̀ irú lógi. orí ìfahùn ẹ̀dọ̀ ń dògbìn òtútù ìmẹ́ja lálẹ́ odò ẹnìkan ìkó dídí màdẹ̀kú rọ̀jú. ayọ̀ àtàláfíà tí mò ń fi yín lẹ̀ sí lálẹ́ ni wọ́n padà máa bá yín láìpẹ́ láì jìnnà tá a tún máa mú tuntun sọ. lágbára lọ́wọ́ Olódùmarè. ẹ ní gbúrò aburú sí mi èmi náà ní gbá burú sí yín. ìró ayọ̀ là á máa gbọ́ síra wa wà ní gbúrò ìbànújẹ́ sẹ́nìkọ́ ọ̀kan. ó dàárọ̀ sá o. ó dàárọ̀ mà. gbogbo yín ni mo kí oorun ayọ̀ là ó sùn o. ire o.